المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين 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 يا الله أوان يا مسلمين Jadi bismillahirrahmanirrahim bismillahirrahmanirrahim Ejatuni bismillahirrahmanirrahim bismillahirrahmanirrahim Allahumma salli ala Muhammadin wa ala ahli Muhammadin kama sallaita ala ibrahima wa ala ali ibrahima innaka hamidun majid Allahumma barik ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahima wa ala ali Ibrahima innaka hamidun majid alhamdulillahi rabbil alamin adawkufulun alhamdulillah Ọlọ́run mọ́sá gba ọpẹ́ ní kọ̀ọ̀kan wa. Amínú. Bọ́lọ̀ ń bá se ń téèyàn ń fẹ́ fún èèyàn, ọpẹ́ náà ni ọ máa retí. Alhamdulillah. Wọ́n bá tún mú rẹ léyìí ta torí ẹ̀jọ̀kọ́ yìí náà wá. Ẹ̀rí pé àwọn àáfàá tí wọ́n kírun sókú la gbólóhùn tí ó jáde lẹ́nu wọn náà ni alhamdulillah. Gbólóhùn ọpẹ́ náà ni ó tún jáde. Alhamdulillah. Awa tọrọ alekun ìjẹ́ àti ìgbè fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Àsàlájú ẹ̀yọ̀ kan tá a ṣe yìí fànádùwà Muhammad sallallahu alayhi wa sallam. Àwa tá a ṣe ń pọ̀ níwọ̀n pa. Ọlọ́run mọ́sá bá wa sọ ọ́ ní púpọ̀ jù báyìí lọ. Amina. Wọ́n bá fi jíṣẹ́ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Bàbá wa gbà, bàbá ìmáàmù ọ̀dọ́ ọkọ̀, ìmáàmù ọ̀dọ́ ọmọlúwàbí. Ẹni bàbá wa lẹ́jẹ́ àgbà, bàbá Sheikh Kamal Udin, Habibullahi Al-Adabi, Al-Mufti Al-Awwal, rahimahullah, Imadinati Ilorin wa Majawaraha. Ọlọ́ba kí bàbá. Àmì. Gbólóhùn náà, oko náà, àwọn ni wọ́n sọ̀rọ̀ bàbá ìmáàmù yìí. Bàbá wa ìmáàmù ọ̀dọ́ ọmọ ẹlú àbí àwọn ọ̀dọ́ tí wọ́n jẹ́ ọ̀dọ́ sàn ọ̀dọ́ tó yáyì ìtumọ̀ méjì ni bàbá gan fúnra ọmọ ẹlú àbí ó tún wá ń jẹ́ ìmáàmù fún àwọn ọ̀dọ́ tí wọ́n jẹ́ ọmọ ẹlú àbí. Nǹkan ni bàbá rí lára yín tí wọ́n fi wí gbólóhùn náà fún yín gbọ́dọ̀ ọlọ́run dákun méjì ẹ̀ máa ọba rí bẹ́ẹ̀ bí ọba rí bẹ́ẹ̀ bí n ti ń wọlé inú wọn ń dùn ara wọn yá wọ́n sì ń dè má mi káfọ́ ọlọ́mọdé ẹ̀mà padà sí ibú ọlọ́jẹ́ mi ó kù sí dáadáa pẹ̀lú àlàáfíà ara tó nara tán. Mo kí Sheikh wa Sheikh Abdul Ghani ẹ̀rí ní àná ni wọ́n wá bá mi lé abíjẹta ìjẹta nírọ̀lẹ́ tí bàbá wa kan jáde láyé o bàbá wa Saadu Din Yusuf wọ́n ni wọ́n jáde láyé ìka dàkùn ní ọ̀rọ̀ lẹ́rìí wọn fẹ́ kí wà sí ọwọ́ yìí ọlọ́run wọn dàkùn kò ní jẹ́ ìlọ́wọ́ pàpàrà sí ibú. Àfà ni wọ́n Aziari wọ́n ti parí àwọn àtàbà wa Sheikh Hussein Arikewusola wọ́n jọ parí. Àlọ́ àkìbọ̀rọ̀ ọlọ́run díẹ̀ máa wà ní àdá. Kúrò bẹ́ kí n fàṣà yóò kí wa kullu na'in fa sayun'a wa kullu madhkurin sayunsa wa
وكل مذخور سيفنا وكي أبا أبوكو سيبكى وكل ناي فسينيا وكل ناي فسينيا وكل مذكور سينسى وكل مذكور سينسى وكل مذكور سيفنى وكل مذكور سيفنا ليس غير الله يا مقام على فالله أعلى ليس غير الله تبقى من على فالله أعلى ليس غير الله يا مقام على فالله أعلى àwọn àgbàlagbà àwọn ìmáàmù ládùúgbò aládẹta yẹ ilé agbókọ. kùlùbẹ́ẹ̀kì fọ́sà ìbùkà. ẹ̀yọ́ máa kéwu mo ní kùlùbẹ́ẹ̀kì fọ́sà ìbùkà. kùlùbẹ́ẹ̀kì fọ́sà ìbùkà. Wakulubaki fasayubuka. Oko awon afa to je afa Olorun ladugo ta wa ye ati gbogbo Olorin oki. Wakulunai fasayunia. Oko awon olomakewu olomakewu ta nde Olorun ta wa no di afa re laye oki. وكل مذكور سينسى وكل مذكور سيفنى وكي انيتي اوني وكيو لوكوري ابي لوبيري افولو با ني مو كيو ليس غير الله يبقى من على فالله اعلى àkọ́kọ́ ọnú wọn tó tún fi lórí ẹni àkọ́kọ́ ọlọ́run ní sí ọ lérò ẹ̀yìn àmínà mo kí yín ẹkú àṣẹ ìdè bàbá yín kúlùbẹ́ẹ̀kì fàṣẹyọmọká wọ́n kúlù náà ìṣe òfàyọ́nà wọ́n kúlù mẹ́mí kú ìṣe yọ̀ǹsà. àgbé ìdè ọba ní ìlú orin tá a wà rẹ̀ yìí. ẹ̀pà mi ò sí ìwù dáadáa. kì í ṣe gbé ọba ṣe é hò òkè
ki baba gomina ore bi dada Ọ̀dà rẹ̀, ọ̀dà wà ní sí gbogbo mọ̀fẹ́dà ayé yìí,
No, I pray like him, give you a look. I have to run, Takasur, Hatasur, Tumuli, Makopira. I am a woman, Hatasur, Tumuli, Makopira. I don't get it. Summa kalla sofa talamona. Anise, empo wa
ma tuma re suma ka la safa ta'lamuna ale mo wa ma suma ka la safa ta'lamuna iba te pa de awon ti won awon te pa ni nwa yi lo awon te riri e woni jo lo pa Nigeria e woni ji ame Nigeria iba awon se ki se ati be olo pe le se kale o pe no ba se bi nwa yi suma ka la safa ta'lamuna ale mo wa ma ka ni se ẹni tí ń pa èèyàn wọ́n sí èèyàn ẹ̀ sì tí ó rí sùúrù ká ẹ̀ tí ó rí sùn. wọ́n wá sọ kálukú dẹ̀. làkàrà ó ń nà lè jà ìmà. ẹ pọ̀ wá ma àmàdájú bàtà bá fi iná tó iná tó iná ẹ̀jẹ̀ yìí bàtà bá fi wọ̀nyí. súnmọ́ làkàrà ó ń nà á iná lè yẹ kí. ẹ ń gbọ́ ọsẹ tí ni àmọ́ ìpàdà wá rí ní iná lè yẹ kí ni iná lè yẹ kí ni. Títòótọ́ yìí ti gidi ọlọ́lẹ̀ kọ̀ wá ní. Àwọn aṣáájú kí ni Yusuf. Èyí náà ń wí yìí àwọn náà ti dorú ìjòkó ìrí. Àwọn tí wọ́n á rí níta ń sọ yìí ní sinmi. Àwọn ọ̀rọ̀ ni tí wọ́n rí iná. Súnmọ́ látọ́sí àlùmọ́nà. Yàwọn ilé àìnàrí tó máa làtúnṣe àlùmọ́nà yàwọn ilé àìnàrí. Fún ma làtúnṣe àlùmọ́nà yàwọn ilé àìnàrí. Ó padà wá bí ilé rẹ̀. Fún ma làtúnṣe àlùmọ́nà yàwọn ilé. Wọ́n fara wá pé kálukú. Tún máa lọ tó sí àlùmọ́nà. Pírẹ́sìdẹ̀ntì máa bọ̀ wá. Wọ́n sì ká ti mú ìwọ́n sí ìwọ́n. Ṣé àlùmọ́nà yẹn ní? Ẹ̀yin sẹ́nítọ́ọ̀sì ẹ máa bọ̀ ẹ wá ṣàkàn sí. Tún máa lọ tó sí àlùmọ́nà yẹn wọ́n yẹn sí àlùmọ́nà yẹn. Ẹ̀yin mínísítàs ẹ máa bọ̀ ẹ wá ṣàkàn sí. Tún máa lọ tó sí àlùmọ́nà yẹn wọ́ tẹlẹpisẹnti kọsíkọsí káàkiri ẹ wá ṣàkántì. Mọ̀lá tún sí àlùmọ́nà yóò máa ń ṣe àlùmọ́nà. Ẹyẹ ọba lu ẹ wá ṣàkántì. Tún mọ̀lá tún sí àlùmọ́nà yóò máa ń ṣe àlùmọ́nà. Kọmísọ́nà ẹyẹ kọmísọ́nà ẹ wá ṣàkántì. Tún mọ̀lá tún sí àlùmọ́nà yóò máa ń ṣe àlùmọ́nà. Obìnrin gómìnà gómìnà state ọyẹ bọ́ọ̀bì ẹ wá ṣàkáńtì. Gbogbo bílíọ̀ tó gbà wá ṣàkáńtì. Tún màlá tó sí àlùmọ́nà yóò máa ń sí àlùmọ́nà yìí. Ògbà ẹ̀yà adájọ́ ẹ̀yà adájọ́ ẹ̀yà adájọ́ tẹ̀ gba bàtí pé. Tún màlá wá ṣàkáńtì. Látó sí àlùmọ́nà yóò máa ń sí àlùmọ́nà yìí. Dọ́kítà wọn pè ká lókun bẹ́ẹ̀. Tún màlá tó sí àlùmọ́nà yóò máa ń sí Aya kan péré. Àwọn ẹni ọlọ́run àwọn àfa gidi àwọn ẹni òótọ́ wọ́n kè wọ́n sunkún wọ́n kè láti òru fá títí àtúbà òfin tó fẹ́lá tún sí àlùmọ́nà ìyá ọmọ ìdè àlùmọ́nà ìdà tún sí àlùmọ́nà ìyá ọmọ ìdè àlùmọ́nà. Súnmọ́ látó sí àlùmọ́nà yóò máa ń sí àlùmọ́nà yìí. Ọkọ ọlọ́bẹ wí. Súnmọ́ látó sí àlùmọ́nà yóò máa ń sí àlùmọ́nà yìí. Ọkọ aláṣẹ àkáǹtì
Salama. Salama. Alebi ne yesi. Yesi.
ati salamu aleke ni kiti geta oni bẹni salamu ati wa nebi odo teni kankan mo afẹ koko daada Ati
ìgbà tó rú bá ojútùú bá mú kó tutù fẹ́ lẹ́gbẹ́ yẹn létí lété ibi tó ń fèrí pamọ́ sí omi òní bí ó lè rẹ̀. Àwọ̀dà àti inú oko àárín ọmọ oko kò wá ní kòtò. Àwọn táwọn rítà tó fi rántí wọn ni. Àtàsímọ́hún kọ́ ọ̀dàlẹ̀ kábúrì bí kúlẹ̀ láhásọ tí yakúlù rẹ̀dá bílí fàkárì aláṣọ́hárì. Excellency, our excellency, our right. They put a lot of them at the old one. I couldn't look at the cooling who been a man by the old enemy. Sayosa, but I got me. What you must be for a Sayosa. What about the Baba 100,000? 1 billion. Oh, I love you.
ọ̀pọ̀. Yeah.